O ma se o ofo nla lo sele lagbo ile tiata Yoruba. Eyi ni bi arakunrin Oye Banji Tolani Quadri ti gbogbo eyan mo si Sisi Quadri to je wipe ebu ni style titi e ninu ere Yoruba to si je pe tomode tagba ni won gba ti e. Oun na le ri ti ambulance gbe lo yi o. Lara nkan to se okunfa iku arakunrin yi ninu awon eyan kan ti a ba soro o ni bi ojo bi meta seyin lo so wipe osuke n se ohun eleyi tawon oloyinbo n pe ni ikof lo ni pe o se e mo pe ti eyan ba ku orisirisi nkan na ni awon eyan ma ma so ṣugbọn lara awon ti a ba soro ohun ti eni na so niyen. Sisi Quadri je omo odun 44 iyen 44 years old. O sese pari ile re ni 2022 ni. Omo meji ni Sisi Quadri lo fi ile si aye. O ma se o adanu nla leleyi je ni idile omokunrin yi ati laarin egbe oni tiata. Sisi Quadri, ki Olorun ko fi orun ke. O na ni eri ti won gbe yi larere ti Olugbe yi ti se. O na le nwo yi ati bi pe won ni Sisi Quadri ati eyan bi meta kan abi meji pe won sese de lati ilu Cairo ni. Iroyin tun fi te wa leti bi pe o tun fe travel lo si ilu Oyinbo, iyen ni o n se lowo ti iku fi de. O kan se aisun ranpe na ni olojo fi de. Gbogbo wa a o ni fojo olojo lo o. Awon omo Sisi Quadri na le nwo yi awon omo meji to bi Olamide kan Oye Banji ati Olamide Oye Banji. Awon omo e na ni e wo yen awon omo ti Olugbe fi saye. Eledumare a ba wa te Sisi Quadri si afefe re. Olorun a si tu gbogbo awon eniyan re, awon ebi Sisi Quadri ninu ati gbogbo egbe oni tiata ni ile Yoruba ati gbogbo omo Yoruba lapapo. O ma se o, iku doro, iku seka, Sisi Quadri, sunre o.